wa ṣé ò sí o. àìràrò kan gẹ̀dẹ̀ òun ló mú pákájà aṣọ rẹ́súrẹ́sú tó lóun ó ròdì ọ̀jà láńgá tó láì bẹ́sù bẹ́ẹ̀ gbà ilẹ̀ ká. èmi ni mo bẹ̀ èmi mo bẹ́nu àdó tí mò ń jó èmi sìgìdì lẹ́yìn ilẹ̀kùn yìí náà gorí ilé fẹ́jú kẹ̀kẹ́kẹ́ ìwọ mo rólẹ̀ fún ọ o sì tún rí àjẹ́ ni ọmọ já ọmọ tẹ́ ẹ bá ṣàjẹ́ bóun ló ṣe mọ̀ pé mo rólẹ̀ ìtọ́ kìnìún wọn ò ṣe é kọlù bájànà kú wọbẹ̀ yóò dẹran dẹ ìrólẹ̀ fún yàn kọ́ máa lù rí o sì tún ká kú mo tún yìnbọn fún ọ̀tún kú àjẹ́ rẹ̀ gbó pa. ó bẹ́kùn mi ní jàgbọ́n ni tó bá jẹ́ pé o bá ń pàgbọ́n ni o bá gbà kojú ìjà lọ wà. kí ló fẹ́ ṣe fún mi. tẹ́mi ó ṣe fún ọ lẹ́sẹ̀ mi ó ṣe fún ọ.